ẹkú ìyálẹ̀ ta yín ó pé táàmù tó bọ́ sí lọ́dọ̀ yín nù. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà ẹ̀jẹ̀ a máa ṣe jẹ́jẹ́. Onídàájọ́ Agboola Radio TV láti kàn sí yín o. Bàbá ló ń ta Digital Studio láti Bim Lamb to the World. Níbẹ̀ láti ń dá sí àgbáláyé tó kílé àbí ojú ọmọdé. Ẹyin bá a ṣe ń wọlé làwọn èèyàn wa náà ń wọlé. Wọ́n mọ lù nílọ́gọ̀ ẹnu bá a bá ṣe ń lọ. Ẹyin ọmọ jayéjayé jẹ́ káyé oúnjẹ ọdẹ àbí ìwọ náà fẹ́ jẹ tiẹ̀ padà. Ọ gbẹ̀san bó ló ti jẹ́. Tó lóun fẹ́ gbẹ̀san. Ayé dàbí omi òkun ni. Ọmọ jayé jayé. O lè bú tán. Adé wọ́n kára ní kúrò. O rè gbé tírélà kọ́ wá mọ̀ pọ́n. O lè pọ́n tán. Ibi tí wọ́n bá jayé dé. Ayé tún ṣe bẹ̀rẹ̀ ni believe me, believe you, bóyá jẹ́ nù. Ẹ̀yin ọ̀ràn tí ọba kan nínú Bíbélì. Ẹ rántí ọba kan nínú Kùránì. Àwọn Kìrìsìtẹ́nì a máa pè ní Solomon. Àwọn Mùsùlùmí a máa pè ní Sulaimon. Àbí kọ́ máa ń pè ní Sulemonu. Ọba yìí ọ jẹ gbogbo nǹkan tó ń pè láyé. Ó ní ìyàwó ọgọ́rùn-ún mẹ́ta 300. Ó wá ní àwọn àlè àwọn concubine àwọn girlfriend ọgọ́rùn-ún méje 700. Kò sẹ́ni tó ti lówó torí ayé ìlú tó ti bí. Kò dẹ̀ tí ì sí ẹni tó yẹ pé wọ́n ti bí ṣáájú ẹ̀ tó ti lówó to. Ọba Solomon yìí nígbà tí ọkọ̀ ogun ẹ̀ tán. Ó ní asán lórí asán. Òfúufú bá tẹ̀. Yéèmà. Ìwọ́ jayé ọgbàgbé pé ayé sì máa ṣẹ́kù. Alágídí fẹ́ jó. Ń bọ̀. Mo fẹ́ jayé àbí. Dọ́là. Alright. Ṣé ìwọ lè tó báyìí? Kó wá ṣọpọ́ báyìí. Kó ṣẹ̀ṣẹ̀ tun sori ba ṣe wọ le bẹndì ẹ mo ni ko bẹndì ẹ rọlẹ ba ko wa ṣèkì ẹ ṣèkì ẹ ṣe wọ le ṣe ba mo tun twist ẹ ṣe wọ le break ẹ ọya move ẹ ṣe wọ le fufuke. Àwọn ilé jáde ó ní ọmọ jayé. Ọmọ jayé bòrò ẹ fẹ́ jẹ́ ìjọ́mẹ́tì láfẹ́ tó. Fẹ̀sọ̀ sí. Òun la ìsọ̀lẹ̀ kan pé ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà. Ọmọ kẹ́sìnró kékeré kí ló tún rí sọ fún wa. Èébà. Skibo, robo skibo, robo skibo, yeba oshé. Nọba fa siga wa ma fa koni bọlọ gold cruiser wa wa ba koni pẹlẹ awọn ti awe lọba lamoni tọba ya wuliga na wa ya koki tọba gboyinbo a ma gbe yoyo tọba ice cream a wa ma mu sobo tọba mo yugọta wa ma mu koko tọba skank awo mọ joli npopo. Ẹyin ni o ṣi bi awọn tọwọ bọ atukọ mẹlẹ wa pẹlu fanagan awọn mu fun ọla ijọba sọ kọbọ o ni wiwi ti ati alawa mọ. Ojo ni ọjọ Friday ọjọ́ kọkàndínlógún oṣù kẹfà ọdún 2020.
Moni ba ba se nju si. Ni tupa tupa. Na mo pele si omo ko wa, na bo na si. Manuel, hello, Moni ni o. Alase la Oluwa to si ka ma ti Moni ni won se won ya. E so pele laye gba o. Felix Lasudu Moye, Moni ni e ku abo. Taiwo, Bufile, Moni e na. Sa bi alewa e ku abo sori eto leba ibile la wele yi won gere si won je si bi ibile ni ya te bale ni yo je nte mi ai pa mo ti la yesu respect me I know the form. It is not in my blood. No. You catch up your Chinese or then I want it. Oh yeah, make we ginger. Oh yeah, make we go. Oh yeah, make we show it. Cause we don't know. Oh yeah, make we ginger. Oh yeah, make we scatter. My girl, carry up for. I can see you. God bless you. Welcome to the show. We meet to you from Babalon Tanisa Studio, right in the heart of Fatima, here in Maryland. Rose William, 371, I can see you. Welcome to the show. Eba! You were a car, sọbọlẹsanu ẹyin àwọn kan ní mọ ilọ mi ń dá sí bojúkun lẹba etí wọn àtún ní ọbẹ làǹgàṣúfẹ ìyẹkẹyẹ tí ń fi mú ìhóró ẹyin ẹlọgbàgbé pọ ní friday o thank god is friday ọjọ fúráyà dé ládé rúùtù ọlẹlẹẹrẹ ayé jùmọ mórí yín o wọn ní thank god is friday tí gif àkànṣí ẹyà wa evangelist janet odúwòye ayé ni ìyá ọlọ́jọ́ bí mo rí yín ẹ pẹ̀lẹ́ ẹ bọ́ wọ́rí a máa yẹ fẹ́ de yín fún yín celebration lọ́tọ̀ ni wọ́n gbọ́ celebration tó kí pọ́pọ́ ẹyin a máa ṣe ẹ pẹ̀lẹ́ mo rí yín o ẹ kú àbọ̀ sórí ètò wa mo ní kí ló ń jẹ́ sọ́bọ̀ lẹ́sàn àwọn ọmọ ìlọ̀ mi ń dá sí bojúgun lẹ́bàá etí ọ̀bẹ làǹgàṣúfẹ́ ẹyẹkẹyẹ tí ń sùn mí òró àwọn tó ń yọnu sọ̀rọ̀ lágbájá ló lè sọ túmọ̀ rẹ dáadáa lágbájá ọmọ bá mùkọ́mùkọ́ òun ló lè sọ ohun tó ń pè ní sọbọ lẹ́sàn lágbájá gbóhùn sókè ọyá kọ́ lọ bẹ́ẹ̀. Ọmọ bàbá mùkọ́mùkọ́ ọmọ ìyá onípọ̀ mọ́
lagbaja bisade olokun lemu e oni subordination Abi, ibere akoko.
lode ti mekunu ti lode ti talika dawo wi pe ko so lowo lana to tori be ba so pe ni bayi lo wa ni idi isaroro legbin to ba so pe ni bayi lo wa ni o te ndi ni to ba le ni bayi se kini kan ni Isaac Isaac lo lo ibere akoko nu ki lode ti mekunu mo ro wi pe olowo o te ndi Ibere keji ki lo de to lowo mo ro pe mekunu o ti fojo aro re sere ni mekunu ko se nkan to ye ko n se ko fi lowo ni ki lo de to lowo mo ro pe mekunu ohun ti se to ko ma fi pase ni ki lo de to lowo mo ro pe mekunu jo le ni o ti bere meji ibere keta mo ni omo eke obi mo jesi to tete loko fe to worile oko fe to roko to wa fe ki lo de to mo ro pe awon obi agbalagba tan ni pe 30 35 40 ti won roko pe wa buku won ni ojan roko fe pe eri won o so moko pe obi so wa nu o lo orile oko fe loro won e ba wa da soro yi nbo Ade fun mi dudu Christiana Mama Swaga yalaje mori yin o ko lo po lo ranti re bayi e ku abo sori eto I can see you abi ibere kari odomode kunrin to tete to ye jade university tori ba se tolorun ba se tori se kiakia to rowo pa ki lo de to mo ro wi pe o gbon ju awon yoku lo ni ran ki lo de to wo pe awon yoku won lopolo to ni lo je rise ani kini die to ye pe obi to mari to loko to bere si bi mo ni wasa wasa ni wajo wajo to bere si bi mo kiakia lo de to wo obirin ti o romo bi to pe lagan lo de to wo wi pe o ya gba o wa nkeke o ti fojo aro re si o ti se gbogbo onu ti nbenu re abi pe boyo ti e ti ni majemu pe lawon oko run ki lo de olorun oba gba wa e ba da awon ibere yi be ba se gbo Erora gege bi awon oro tan so erora o to ro so ro dada aye gbege oro to so chan so dada kini ko osu o bo se yin gbirigbiri lo yin gbirigbiri eri okan temi ti e eri okan ekun oniwogbe oyin lo oyibo o eyin ani kini die to ye pe olomo bin to te loko kiakia to bere sin bimo ni wajo wajo to bimo ton dale o wa ti robirin to ye pe o ti wa nle oko fopolopo odun gege bi agan gẹgẹ bi ẹni to ti fi gbogbo ọmọ to ya ko bi to ti fi eke osu
gẹgẹ bi en to ri pe o loko run gẹgẹ bi en to ri pe o ti bi ni majemu pẹlu awon omo olorun kilode ta mo ro awon nkan bayi ka ni awon mekunu awon alani tan wo lowo bi en pe o lo asiki awon bi en pe o jale bi en pe o fi kan tendi ka ni won mo wahala to lowo gan di se ko wo to ku o ko to ku o ni mekunu ko to do lowo ni won ni ma so kan bayi ka ni olowo gan to ba wo kan ti mekunu nla koja gbogbo bi mekunu se nse ko na le do lowo olowo gan o ni ma so fun pe ole ni mekunu demi saxi baba oni fere mo ri yin da wale o eku abo sori eto e de ku ti corona yi mo ni gbogbo wa ma fi corona patan ni loruko jesu yes ke ori eto sowo ya na la wa e bala sindere e je agbo ni baba yi na bo e je agbo ni baba yi bo e ni yan sun e ra ko sun o e we ko sun gbogbo aye lo sun o ṣugbọn kini ko sun o oyin la oyin ba o ondupi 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 kini ka osun o oyin la oyin ba o ondupi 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 pi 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 ko ma si wo gbe to riran bi okan o o mo lorun soro o riran losa o dun ba mi soro o riran loru ko ma si wo gbe wa lori Facebook yin bayi ke ma ri bo se nlo mo ni kini die to ye pe awon mekunu ro pe olowo tendi ni kini die to lowo fi so pe mekunu yole oni wo pe soro e dakun ti mekunu o ba le gbiyanju ko na gbiyanju ko lowo ejo fo lowo larun le to lowo o ba le gbiyanju ko ran mekunu lowo ejo fi re larun le
kika luku kan kodumo ti won abi olodun lo da olowo olodun lo da mekunu abi olodun na lo da meji omo araye omo eyan omo bibi yan yan olodun oba gba wa ko si bi to fi si to ni ri so bo leto kan yonu to ba lowo jagbon bo lowo wahala Kọlọrun ọba gba wa ni o eba Owo eyin lo gode o Oba ngba ti e Joye ngba ti e Adajọ ngba ti e Adofin ngba ti e Balogun ngba ti e Olopa ngba ti e Baba nkorin ose atura fun are eba owo eyin lo asiyat absalam begis nani ni te ba ti lo si be ma riwa mere ni lo wa home bayi olori lo nba bo je da yu agbo lare ni o ti bi le login si e ma ri be bo je da yu agbo bi je da amo ni e ma ri be bo je sami sagbo ola ni e ma ri be Go there, Baba Lonta, and you are in there. And you will live a long time, say, Eva. Oh, you are my shitty thing, don't you pay? Ah, ni much, that's it, sir. Ah, ni much, that is it. Eh, don't you pay? Ah, wait, don't what? That's a special lonely. So, I got a little joke for that. Awon eyan jebun sugbe ni ti o ba ti wo misan misan wa ore bu je o se je lo ninu Michelin bayi
e ku abo sori eto mo ri yin o bo ni mo ni bayi o the oju of opo ashi eyan meta kan pe wole bayi tori pe iseju marun la ni si lori eto eyin te fe je bu weekend e pe wole eyin te fe je bu fun weekend e pe wole in the next 5 minutes I'm about to sneer and there up oni a lojo to po loni awon eyan ti e ti reti won ti reti won ti ro wo won ti reti kan pe oda ipe na re loni e ku abo sori eto eku ise o eku eto e ka san o e ku abo o e ku weekend o thank God is right lati lo ni ko hun be ni e ku abo e ku eto mu number lati 100 si 110 111 lati 100 si 110 100 won ni hey iwe kan wa iwe kan wa ta ka n gba wa keke na boya yin na ka won na pe ni Oliver Twist e ti gbo Oliver Twist ni be ni e ti gbo dada Oliver Twist won ni ta lo se Charles ta lo se ah you mo ko se you won ni ta lo se iwe tan pe ni Oliver Twist ta lo pa we yen mi o ri we yen ri ah a ka n gba wa Nigeria ka a ka secondary school Oliver Twist na pe Ah, Charles Dickens, le ruko en to se. Koda, e mo di banji to ma n korin. E mo pe di banji korin kan to pe, to ko I have a confession. Oliver Twist. Iwe yen ni Oliver Twist, a kan gba wa secondary school laye igba ti wa. Charles Dickens lo ko. E seun, e ku mura opin ose. E tun je nwa to ba tijo Monday e bu tun wa nle e se o dabo Ayo ba mi o kedoku mo ri ni o won mo grace and mercy sir O je ri de tun mi se mo ri be se wole e ku abo Geyan meji o tun pe wole o e bu wa 1000 wa fe yan meji bayi Eh e pe ka fi je o pe ose bo je koki lasan era Coke at meat pie, all a coke at meat pie, it's a talisa. Epic, a jabu. Anibish, I do not ask you to come to that day up. Kadaba, I be about book on get. What if I want me now? In the soaking, get in the labor barrel. What do come better walk for? What do come better walk for? Olé mi adele don. Oni nitori igba iwo ike nbe loko. Igba iwo ife nbe loko. Agugu aiku ma nbe lorun ope o. Olé mi adele don. Mo dori ramu o eso paraye. Mo dori ramu o lojo idajo ekun. Ala baye le teyan meji si kan pe wole kan jebu Oluwa rati mi o tori e mi o nata wa se o kori mi o wa lori mi o Oluwa rati mi o wa lori mi o kori mi o owo ni towo Oh,
Adeyoro ni Babalota Foundation ni o. Owo ikoko la mi nwo. Babalota Foundation o je ibi ti ati ma gbianju ati fun awon eyan lo nje lawun ko kokan. O je bi ta ti ma fi aso ranse sawon eyan ladugo kokan. O je bi ta ti ma fi bata ranse sawon omo ladugo kokan. O je bi ta ti wa ohun isere ranse sawon omo ladugo kokan. O je bi to ye pe tolorun ba ran wa lowo ta ba re to fe san hospital bi a ran lowo. O je bi to ye pe tolorun ba ran wa lowo ta ba re ni tomo re fe san wo le iwe ti opo a ran lowo. Emi a ma so pe a le toju gbogbo ara aye o a le fun gbogbo eyan lo nje iwon ba ta ba le se na la n gbianju ati se. Nítorí ìdí èyí láyé fẹ́ káwọn èèyàn ọjọ́ ẹ̀ wá o ẹjọ́ ẹ̀ wá ká lè mú bíṣẹ̀ yìí ká lè jẹ́ kó lọ. Ẹyin à ń gbìyànjú láti fún àwọn àdúgbò kan ló ń jẹ nílùú Èkó. Nítorí ìdí èyí a fẹ́ káwọn èèyàn kan sowọ́ pọ̀ pẹ̀lú wa. Nọ́mbà tẹ́ ń wò lójú wòran yín yìí òun náà ni bóyá ẹ fẹ́ pè ní òun náà lẹ pè sí. Bóyá WhatsApp lẹ fẹ́ bá wa sọ̀rọ̀ ni nọ́mbà yẹn náà lẹ máa WhatsApp. Bó jẹ́ ẹ fẹ́ send message ni nọ́mbà yìí náà lẹ máa send message sí. A fẹ́ káwọn èèyàn ràn wá lọ́wọ́ ní Babalota Foundation Corporation. Èyíkéyìí tẹ́ ẹ bá filẹ̀ fún tọ́jú àwọn èèyàn ni o. Gbogbo owó tá a fún yàn lórí ètò àti tá a ti fi ń ṣe oúnjẹ báwọn èèyàn tẹ́lẹ̀ lápò ara wa láti léèsì ẹ̀ jáde. A fẹ́ káwọn èèyàn ràn wá lọ́wọ́ ká lè gbóra ǹdù. A mọ̀ pé a lè fún gbogbo ayé mọ́ tá a bá dúpò kan tá a fún wọn ní nǹkan tá a tún ṣe wọ́n lóore tá a tún lọ ládùúgbò míì tá a tún fún wọn lóúnjẹ. Ẹ dákun ẹ ràn wá lọ́wọ́. Ó dàbí ẹni pé ìpè kan wọlé ẹgbẹ́ ń gbé ìpè yẹn kó tó di pé a kúrò lórí ètò lónìí. Ẹnìkan ń pè ó fẹ́ jẹ̀bùn. Kẹ́ni ó dúpè wọlé o tẹ́ ẹ bá ń gbọ́ mi. Kẹ́ni ó pè wọlé kó tó di pé a kílò sí ẹ. Èébà bàbá àrà ẹ bá gbóhùnsókè náà ń bọ̀. Ẹni yẹn pè padà ẹni yẹn flash ni. Èmi ò mọ̀ béèyàn ṣe ń pè sórí ètò tó ń flash ń ọ̀gbọ́rú ẹ̀ rí. A ní ẹ pè kẹ́jẹ̀bú 1000 ẹ̀ ń flash. Tẹ́ ẹ bá máa pè á ìlò ju ìṣẹ́jú kan ìṣẹ́jú méjì lọ ìyẹn ò ju ₦20 lọ. Ẹ ti ẹ̀ lè lo ₦100. Ẹ lè lo ₦100 ẹ sì jẹ̀bú 1000. Kí wá ló dé tẹ̀ ń flash. Àti ẹ̀ tí ìgbé kọ́lù yín ẹ̀ ń flash. Ẹ̀ntíráì. Ṣé tòótọ́ ni jẹ́n flash ni àbẹ́ ńkọ́lù? Ókè wọ́n ń pè lọ́tẹ̀ yìí ni. Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Ẹ kúrẹ̀ lẹ́sẹ̀ kú ètò. Ẹkúrọ̀lẹ́ o ẹ fẹ́ jẹ̀bùn ẹ rè flash èmi ló dé. Yóò yẹ kí ètò kí ẹni ọ̀dá. Èyà nẹ́tíwọ̀kì ọ̀dá. Ẹ bá ti fẹ́ mọ wo ètò ẹ mọ dúró síbi tí nẹ́tíwọ̀kì ó ti dà. Tí nẹ́tíwọ̀kì ò bá dá ta bá bèrè béèrè lọ́wọ́ yín bò lẹ́yìn fẹ́ jẹ́. Ọ̀dà o. Ó yá ẹ mú nọ́mbà láti nọmba 100 sí 110. 109. Number 109. Wọ́n ní àìbéèrè lè àti béèrè ẹ̀rí kọ̀pútà tó ti wá gbé wálẹ̀ kan sí. Wọ́n ní nínú gbogbo àwọn mineral resources tó wà nílẹ̀ nílé ayé wọ́n lè wo ló le jù èwo ló hard jù ní the hardest ẹ̀jẹ̀ tó lè bó wọ́n sí hardest mineral in the world. The hardest mineral resources in the world. 2, 3, 4, 5 ó lè bété ẹ̀mọ́ kálẹ̀ ẹ̀mọ́ ni ẹ ti sọ mo wà pẹ́ ń ju wònú fóònù ní báyìí. Mo ní diamond mo. Ẹyin kí lẹ sọ. Diamond mo ti sọ́nà látẹ̀kọ̀. Èmi ò gbọ́ yín sẹ́yìn ń gbọ́ mi. Ẹ̀ sí ìta 2 gan tí mo ti.
O ko wole pe nisin. Diamond. Hello. Eh. Diamond. Oda egbebun 1000 e pa do funra yin. Egbebun. Thank you. Oda. Ke tun join wa to ba di job Monday. E se. All right. Oda bo. Ewo, nbi la ri. Ta ti stop well loni. A ri ju bayi lo. Eyin. Oni yan se, olobe se. En to wa jeun ti ofo bo o seun o en to mo jeun ti osanwo o seun adupe lowo thank god en to pe se n wole ni mama wi pe en ba bo mi se won ko o ba onje en ba bo de ofe na nko o ba dua te bayi na ni njohun e pade wa njo Monday lori eto wa eto yin ni so won ya je ti gba ta ma pade oju te fi wo mi yen oni fo o eti te fi n gbo mi oni di awa la mo wa o eyin la mo ma ba ibi ti no wo la data ona be oni di ire ayo lo ma je dubu wa o dabo stay safe o stay safe gugu wa jo ma fi corona patan ni loruko Jesu ami ami o dabo awa yan fe ma mi sha fe rire Jesu iwo la wo ti olorun wa loruko re ladapo baba aferi ola ri wa gege bi oro re Jesu iwo la nwo ojure Thank you.